èèyàn bí lábíjú ìwé èèyàn bí ọlọ́run nìkan ní kò sóhun tá lè fi wé o ṣàǹpù irú èwo ni wọ́n fẹ́ jẹ́ náà. Hi everyone, my name is KS Omalaka. Keep watching Bisi Ologe. It's interesting. Like me, mo look up by Momo Bitagba, and if I lost straight down here, by straight down here, I have left. So nígbà tá to go straight down, àkọjá Olu, all that way, aṣíwájú Ọlọ́run ká ní mo jóbìnrin ní ilé yìí ní ìbásùn. Hello? Ìlẹ̀kẹ̀ owó, ìlẹ̀kẹ̀ yìí, ìlẹ̀kẹ̀ ọlájú, wọn ní kí ìlẹ̀kẹ̀ burúkú ti ní lọ́wọ́ o. Ìlẹ̀kẹ̀ tá fi ti ní lọ́wọ́ yìí, ìlẹ̀kẹ̀ ọlá, ìlẹ̀kẹ̀ yìí, wọn ní kó jẹ́kẹ́jẹkẹ̀ ti ní lọ́wọ́ o. Ní kó jẹ́kẹ́jẹkẹ̀ sí lọ́rùn bẹ́ẹ̀ ti fi sí ọrùn lẹ́bí gbogbo ẹni bá rí lọ́rùn yìí inú wọn máa dùn ní
èyí àtòyè gbé oyè lẹ́wà jẹ lẹ́nu pẹ̀sẹ̀ fẹ́ joyè náà mẹ́ta mọ̀ kí ti jẹ́ tipẹ́tipẹ́ bó ṣe máa rí nìyẹn inú ọdún tó joyè ọdún ayọ̀ ló máa jẹ́ fún ẹ ọdún ayọ̀ ló máa jẹ́ fọ́mọ ẹ ọdún ayọ̀ ló máa jẹ́ fọ́kọ ẹ òun àjẹ́ tán ò ní fọmọ ṣe ò ní fi ọkọ ṣe ò ní fẹ́ bí ṣe bó ṣe ti joyè lénìí wọ́n ní bá ṣe ń bọ́ aṣọ lára àlùbọ́sà tuntun la máa ń rí